lórí ètò lóyin ládùn ibẹ̀ náà ni a wà mo sọ fún wa mo ní à ń retí àlejò pàtàkì lórí ètò lónìí tí ẹ bá tún wá wò ẹ rí pé a ti kọ́kọ́ sọ̀rọ̀ àwọn beast the dominion limited tí wọ́n gbé oríire wá fún wa pé ká wá di onílé ká di onílẹ̀ bẹ́ẹ̀ ni inú mi wá dùn wípé àlejò wa kódà tí ẹ bá ti mọ bí wọ́n ṣe jẹ́ ẹ mọ̀ yìí pé èèyàn pàtàkì ni wọ́n àti pé ipa pàtàkì ni wọ́n ń kó torí ọlọ́run ló jẹ́ kí gbogbo wa ká ṣe àṣìṣe pẹ̀lú ìgbésẹ̀ tí a bá ń gbé nípa pé àfẹ́ ra ilẹ̀ ni àfẹ́ ra ilé ni àfẹ́ yálé gbé ni àbáfẹ́ ra dúkìá tó àlejò wa àwọn náà ni ọ̀nàrẹ́bù bísí adémọ́lú ogunléyé tí wọ́n jẹ́ alága fún ẹgbẹ́ ECAN ECAN yìí òun náà ni mo ti sọ àwọn ni wọ́n jẹ́ alábòjútó fún àwọn ẹgbẹ́ tí wọ́n ń ṣe àmójútó afẹ́ ra ilẹ̀ o afẹ́ ra ilé o afẹ́ yálé gbé o afẹ́ ta ilẹ̀ o afẹ́ ta ilé wa o àbáfẹ́ ta dúkìá wa o ṣe rí pé iṣẹ́ tó pọ̀ dé báyìí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti bọ́ sọwọ́ gbájú ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ti bọ́ sọwọ́ ọ̀rọ̀ ti sikáre ọ̀pọ̀lọpọ̀ ìdí nìyí tá a fi gbé wọn wá kó má di pẹ́ yìí náà kẹ má tún lọ ṣe ẹsẹ̀ gbé pé ọ̀nà wo ló yẹ ká gbà àwọn wo ló yẹ ká máa bá ṣe tá a bá fẹ́ ṣe irú nǹkan bí ilé ẹ káàbọ̀ sórí ètò lóyin ládùn ẹ ṣe ń gbọ́ mọ́ ẹ kàn na ẹlẹlẹ ẹ kàn tẹ bá sọ pé ẹ kàn wọn ni be honest slogan wa nìyẹn tẹ bá ti ní up ẹ kàn wọn ni be honest that is our slogan that kéèyàn ṣe òtítọ́ slogan yẹn mo fẹ́ kí o jáde up ẹ kàn be honest up ẹ kàn be honest yes be honest ká jẹ́ olóòótọ́ yes tó mo ti dá orúkọ yìí ṣùgbọ́n wọ́n ní ẹnu oníkànbáyìí láti gbọ́kàn wọ́n fẹ́ kẹ́yìn fún ara yín ẹ kí àwọn ara lé kẹ sí bọ̀ ṣàlàyé ara yín sí ẹ. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi. Orúkọ mi ni ọ̀nàrẹ́bù bísí adémọ́lú ogunléyé. Mo jẹ́ alága chairman gbogbo real estate ECAN ti ìpínlẹ̀ Èkó. And I was being elected. Iṣẹ́ wa jẹ́ iṣẹ́ tí ó wà licensed tí orúkọ mi ni ọ̀nàrẹ́bù bísí adémọ́lú ogunléyé. Ẹ ṣe gan bàbá wa iṣẹ́ wo gangan ni àwọn real estate agent ni wọ́n ń ṣe ta lè tọ́ka sí pé iṣẹ́ tó ń ṣe gangan rèé o kí ni ojúṣe wọn so wọn káwọn èèyàn wá lè mọ. Ẹ ṣeun gan sa ojúṣe wọn ni láti bá èèyàn ra ilé láti bá èèyàn kọ ilé real estate bá èèyàn kọ ilé láti bá èèyàn ṣe àmójútó fífi ilé rent láti bá èèyàn ṣe àmójútó gbígba owó fún èèyàn lọ́wọ́ ayálégbé fún ẹni tó nílé láti ra ilẹ̀ láti ṣe àmójútó ilé anything regarding estate real estate iṣẹ́ tí ó à ń ṣe nìyẹn. A rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà into this business iṣẹ́ tí wọ́n ń ṣe ẹlòmíì àti ẹlòmíì ò ti ẹ̀rọ àmọ́ bó ṣe jẹ́ aṣáàlọ́ náà ẹjẹ́ǹtì ló ti rí gbogbo ẹ̀ ládùúgbò ǹjẹ́ ó ní àmì ìdánimọ̀ tá a lè fi mọ ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ tó wà registered tó yẹ pé àwọn èèyàn tó wà nílé tí wọ́n máa mọ̀ tó bá fi bóyá mo fẹ́ rẹ́ǹtì ilé ni àbí mo fẹ́ ta ilé ni àbí mo fẹ́ ra ilé ni ra ilẹ̀ ni ẹni tí mo máa lọ bá tán lè dúwe pé àlọ́ báyìí ní báyìí báyìí ó ń ṣe iṣẹ́ yẹn èmi gẹ́gẹ́ bí ẹnìkan báwo ni mo ṣe máa mọ̀ pé ẹni yìí ẹni tó yẹ kí n bá dòwò pọ̀ ni tó jẹ́ ọmọ ẹgbẹ́ yín. Ẹ ṣeun ma ẹgbẹ́ yìí ECA ni jẹ́ ẹgbẹ́ tí ó ní ìfẹsẹ̀múlẹ̀ ní under ìjọba ìpínlẹ̀ Èkó tí a dẹ̀ wà licensed and wọ́n ti licensed ẹgbẹ́ yìí láti 1991 ni wọ́n ti license ẹgbẹ́ yìí and a dẹ̀ ní constitution tí ó ń dá ìdí ẹgbẹ́ wa yìí. Àkọ́kọ́ tẹ bá fẹ́ ìdánimọ̀ tẹ fi lè mọ̀ pé ejẹ́ǹtì yìí ejẹ́ǹtì tí ó lórúkọ ni àbí ejẹ́ǹtì tí ó wà registered ni a ní association tó jẹ́ pé oníkálukú ló belongs to association
ninu egbe te ba lo si office eyan to ni agent lohun e bere o ni id card idaniloju ti won ko ecan si ecan yen ni estate rent commission agent association of nigeria ti eni yen ba ti le fi han yin pe iwe idanimo mi leleyi id card mi leleyi abi ninu office e ma ti ri national membership certificate to carry ecan e ti mo pe awon ti olokun ndi ti won ke nse quack agent leleyi because ka to le fun won ati mo pe eni je eni to je omo egbe wa ti o ti wa license labe ofin ijoba ipinle Eko. Ah ya to sawon alarobo la to sawon alarobo e se baba wa o to gba wo te fi di alaga emi ti di alaga egbe yi 2 tenure minimum ba lo e 2 tenure minimum ba lo e and mo ti wa lenu ise yi for 25 years. Five years. And kemi to di alaga ipinle Eko chairman ekan the whole Lagos state yi mo ti se because a ni awon zone okay a ni ekan a ni mosho ni o ogbomosho ni o a ni kakiri and ibi ti office emi wa agboike ti local government emi ti se chairman zone yen fun emeta 3 years le meta constitution so pe emeji nigba to di elenketa tun on dissolve le gbogbo awon egbe so pe ah owo election tawon executive yi o tewon lohun ton ba ti continue so emi ti se emeta 9 years ko to wa di pe mo wa lo si state lati lo contest so tenure keji ni mo n ba lo yi tenure keji yen won se so emi hin ni November last year for the second tenure ni odun meta se di pe ti eyan o ba wa n bi kan to ba ti n se dada awon eyan fe ko tesipaju sugbon to ba ti to ma gbe e sori aye kan to o se dada koda o le ma lo tenure yen tan ben won ya gandi e iyen ni wipe awon baba wa won se dada lenu ise yen olorun atubo ma fun ami olorun ami olorun to nje o ni awon bi aseyori awon kan te ti se tele toka si nigba te ti de nigba ti mo ti debe Lagos state government under his excellency Babajide Sanwo-Olu ati ba won se meeting papo ni Alausa a je ki won mo pe ki won yo kanda kuro ninu iresi pe opolopo eyan lo ma ni agent ni mi ti won gbele kan fun eni meji eni mewa even awon developers na wa je kon ma develop le won develop ile fun eyan merin pere lo wa nbe en gbowo lowo eyan 20 so ijoba ti se won ti se ba ni mo se le put e agbekale seminar ni of 31 a ti se seminar even ni December 2006 Sanwo-Olu ati SA to the governor won ti se seminar kan ni Eko and Suit Hotel ti won cancel awon eyan lori pe eto bayi ni o gbodo ni ko to so pe o je omo egbe ekan o kan le dede so pe omo egbe ekan ni ohun fi le rent lai ni iwe idanimo adupe lowo ijoba pe nigba titiwai nigba tenant temi ijoba se awon kan yen fun wa lati je ki awon eyan mo iyato laarin quack agent ati license and registered estate agent to ko si beyan se fe rin ti ori o ni mele ko de sogbon ona ki ndon lo titi ki la won ipe ni nija te ndojuko Àwọn ìpèníjà tá à ń dojú kọ ó pọ̀ bẹ́ẹ̀ díẹ̀ ni mo kàn lè mẹ́nuba àwọn ìpèníjà tá à ń dojú kọ kò ju pé at least ní yàbá yín bí nsìn bóyá ta bá ní kíkàwó àwọn tó jẹ́ mẹ́mbà wa ń bì wọ́n lè má ju bóyá bíi 20 lọ. Ojúlówó mẹ́mbà wọ́n lè má ju bóyá bíi 20 lọ tá a lè rí pé ta bá fẹ́ mú tá a lè mú bẹ̀tẹ̀ bá wo ẹ̀ rí ṣọ́ọ̀bù káfíńtà o gbe signboard síbẹ̀ o kọ this house o kọ room to let o kọ 2-bedroom flat to let so àwọn challenges tá à ń rí lẹ́nu nǹkan yìí nìyẹn a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ọlọ́run fún wa ṣe at least ní zone tèmi mo kọ lẹ́tà sí that is 2008 sí area H police station nígbà tá a fẹ́ raid àwọn agent burúkú yìí nígbà tá a fẹ́ raid area commander wọn ó support wa ó fún wa láwọn ọlọ́pàá kì í ṣe pé by violence o wọn ẹni tó bá kọ bọ́ọ̀dù síbi wọn àpè jáde ọ̀wọ́n fẹ́ gbalé abọ́ta
bye. Awon question to e kon bere lowo e ton ba ri pe ko ni iwe idanimo odipo ma mu so awon eyan wa lati wa register akide je gba kon dede gba eyan wole constitution wa so pe at least 3 years experience ko to le di omo egbe but the constitution so any constitution no only 3 years experience ke to le gba eniyan aso omo egbe e de tun ma wash eniyan ke to fun ni awon iwe eri ṣùgbọ́n bàbá wa 3 years experience bẹ́ẹ̀ni sá tọ́mà tí wà lọ bí kọdún mẹ́ta tó pé ṣe mọ̀ pé gbọ́dọ̀ náà ti máa dọ́gbọ́n gbóhùn ṣe bẹ́ẹ̀ni tọ́mà wá bí pé ìwé ìdánimọ̀ láàrin ọdún mẹ́ta yẹn tí ò ní kọ́ tí kò láàrin ọdún mẹ́ta yẹn tó fi ń kọ́ṣẹ́ yẹn ẹni tó ń kọ́ láti máa mọ̀ pé ẹni yìí kò ní bá òun lórúkọ jẹ́ ọmọṣẹ́ yes ó gbọ́dọ̀ jẹ́ ọmọṣẹ́ aṣiṣẹ́ lọ́ndà ni ẹni yẹn ló máa wá introduce ẹ̀ sí association pé ẹni nǹkọ́ o mo lè dúró fún ẹ lọ fún ní ìwé ẹgbẹ́ láti practice láti bẹ̀ òun náà máa tó bá bẹ́ẹ̀ yín ṣe tó bọ́ wọn ṣe tó bọ́ wọn ṣe a máa ní òye a máa ní òye lórí ẹgbẹ́ yìí lórí iṣẹ́ èèyàn ò lè mọ̀ tán àwa náà láwọn èèyàn ní national a lè mọ̀ tán tí a bá rí pé nǹkan fẹ́ rú wa lójú a máa pè wọ́n iṣẹ́ yìí báyìí wọ́n máa gáàdì wa pé nǹkan báyìí ló máa gbà. So ní àsìkò kan à ń gba wuyewuye pé bóyá bí ipa méjì o fashion méjì ló wà ní inú ẹgbẹ́ yìí bó ṣe jẹ́ pé àwa mọ̀ yìí pé títọ̀dọ̀ yín ni ó jẹ́ real registered one gangan ṣé gbogbo awuyewuye ṣó ti lọ́lẹ̀ àbí ó ṣe ń lọ àbí bàbá tàn mọ́lẹ̀ díẹ̀ sí. Lóòótọ́ ni awuyewuye wà pípé faction wà tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ti dá sí. Okay. Former Lagos State Governor Akinwumi Ambode wọ́n ti pe fashion ọ̀tún fashion òsì wọ́n ti pè wọ́n sí aláùsá tí wọ́n sọ fún wọn pé tán bá bèrè lọ́wọ́ ọwọ́ pípé iṣẹ́ wo ló ń ṣe wà ní estate agent wọ́n wá tún wá wò pé under umbrella wo òun náà sọ pé ẹ̀kan kò sọ nǹkan èmi ẹ̀kan nìyẹn náà ni gbogbo wa ń jẹ́ wọ́n wá ní kán padà kí wọ́n lọ ṣe àtúnṣe nílé ilé tán ní kàn lọ ṣe àtúnṣe yẹn òkùsọ ó wà lọ́wọ́ grand patron wa aṣíwájú sásàlám àgbájé àti national president tiwa national president ẹgbẹ́ yìí honourable prince sonny yemi adenowo wọn ò pé méjì o òun ni national president ẹgbẹ́ yìí wọ́n wá jọ jókòó ẹni tó jẹ́ chairman board of trustee wa honourable chief rasheed oyeleye ẹni yẹn ni balógun alárọ̀mí àpápá wọ́n wá ní ẹ jẹ́ ká pawọ́pọ̀ kí nǹkan ìkó wà tí wọ́n jọ agree so bọ́dẹ̀ ṣe ti agree yẹn wọn ò yí padà àwọn tó jẹ́ ẹgbẹ́ kejì yẹn ni wọ́n ń tra láti gba òfin rú but as of today ẹgbẹ́ kan la ní tí èmi mọ o tèmi náà dẹ̀ jẹ́ chairman ECAN the whole Lagos state èèyàn tèmi dẹ̀ recognize as our national president is honourable sonny yemi adenowo. Tó ìmọ̀ràn wo ni ẹ lè fún àwọn èèyàn wa àti aráàlú bóyá tí wọ́n fẹ́ yálégbé tàbí tí wọ́n fẹ́ ralé tàbí tí wọ́n fẹ́ ralẹ̀ kọ́ má lọ ṣẹṣẹ gbé. Ìmọ̀ràn tí mo lè fún wọn ni pé oníkálukú ló ń wá ọ̀nà àti jẹ ọ̀nà àti mọ̀ olè ni nìkan ló bọmọ jẹ but anybody tó bá fẹ́ ralé tó fẹ́ talé ẹ gbọ́dọ̀ rí pé ẹni tẹ́ ẹ lọ bá agent tẹ́ ẹ lọ sí ọ́fíìsì ẹ̀ ó fi ìwé ìdánilójú pé ọmọ ẹgbẹ́ ECAN ni òun kí ni ìwé ìdánilójú tí ò bá lè fún yín ní id card ẹ̀ bóyá kò mú id card jáde nínú ọ́fíìsì ẹ wò round kí èèyàn tó lè jẹ ọmọ ẹgbẹ́ kán tó lè fún ní ẹni wọ́n máa fún ní national membership certificate that is lókè wọ́n ti mọ̀ pé ọmọ ẹgbẹ́ zone báyìí lẹ́ni sọ́dọ̀ tẹ bá ti rí kò sí any problem irú ẹni bẹ́ẹ̀ tẹ bá ba ní dealing tó bá tẹ ṣe anything stupid abẹ́rẹ́ lagos state lẹ́yìn gbogbo information èmi wà ní federal minister of work and housing as the chairman of ECAN the whole lagos state information mi wà láláùsá so that èèyàn ò lè ṣe kó má ṣe mistake bẹ̀ẹ́ kí n ṣe pé bí mistake pé ẹ lu jìbìtì bẹ́ẹ̀ ni tó bá ti ń di pé ó ti fẹ́ lu jìbìtì ẹ ti máa mọ̀ pé nǹkan tó mú tẹ́tí lè rí ìwé ìdánimọ̀ ẹgbẹ́ ta sọ fún yín lọ́fíìsì ẹ̀ ẹ̀tọ́ yín sù ẹ nìyẹn. Ẹ lè lọ báyọ̀ ń sìn ẹ má bínú sí ẹ lè lọ báyọ̀ ń sìn kó bá sọ pé madam ẹ fẹ́ gbalé ẹ wá bá mi ní ìtìrì
No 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 no. Àwọn pàkejì dance on yẹn. Victory ní five ló ń tà nbẹ. Ẹlòmíràn ní kẹ wá pàdé òní bus stop. Àwọn pàkejì ẹ̀ǹtì nìyẹn. But a registered estate agent must have an office. Kò má ta pé ọ́fíìsì gbọ́dọ̀ jẹ gbogbo bíbá ẹ lè máa scot lọ́dọ̀ yín bẹ̀tẹ̀ mọ̀ pé ẹni tí mo fẹ́ mú sọ́fíìsì ẹni tí mo lè wá tí ò ní sọ mí lẹ́nu ni kọ́ mọ̀ pé ibi la lè wá sí. Ibi ta lè wá lágbájá sí. Ta lè wá sí le ẹni tó ní kọ́ wá pàdé òní bus stop dánfó ló ń kọjá ní bus stop tó bá gbowó ń bẹ̀ ó sá lọ ìlú. Mi ò tiẹ̀ délé ẹjọ́ gan wọn ní ìbẹ̀rẹ̀ ẹ wá bá wa sọ fún wọn bóyá ó ní èèyàn kan o bóyá ó ní nǹkan tó wà lọ́kàn wọn tó fẹ́ bá yín sọ àbí ọmọ ẹgbẹ́ kan tiẹ̀ ṣe àṣemáṣe wọ́n fẹ́ wá rí yín fún níbo ni wọ́n lè wá ọ́fíìsì yín sí àti contact number yín àtàwọn website yín. Ok ẹ ṣeun ma ọ́fíìsì mi wà ní number 28 Oluwakemi street number 28 Oluwakemi street along Alapere estate road. Number 28 Oluwakemi street along Alapere estate orúkọ complain mi gangan Bizdab estate consultancy registered under Lagos state government. Okay. So phone number mi 0030837401. Àwọn ẹ̀rọ alátagbà bíi website yín bóyá email. Mo ní email bizdabestate@yahoo.com ni email mi. Ẹjọ́ ẹ tún bá wa pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín ẹlẹ́ẹ̀kan sí. 0803083-7401. Tó ẹ ṣe gan ni kó tó di pé ẹ máa lọ ìjọ ní ìkọ̀kọ̀ tẹ́rù báwọn ìjọba náà lè ṣe láti yọ̀nà ẹgbẹ́ yìí lọ́wọ́ kí iṣẹ́ tẹ̀yìn ṣe kó túbọ̀. Nǹkan ọyọkan tá a fẹ́ kí ìjọba ṣe ni wípé wọ́n ti jẹ́ ká mọ̀ pé kéèyàn tó lè di ọmọ ẹgbẹ́ yìí ó gbọ́dọ̀ ní license. A dẹ̀ fẹ́ kí ìjọba mú gẹ́gẹ́ bí òkúndùn nǹkan tó máa dùn wọ́n lọ́kàn pé anybody tí ẹ bá fẹ́ fún ní license kémi kan tó fẹ́ mi ní license 2012 kan tó fẹ́ mi ní license níṣẹ́ ni wọ́n kọ́kọ́ wá sí ọ́fíìsì mi ìjọba wa wò pé ṣé lóòótọ́ lóòótọ́ information tó fi ṣé ọ́fíìsì ẹ̀ lélẹ̀ nígbà tán wò wọ́n ní kí n kó àwọn receipt tí mò ń kọ fáwọn tenant kó jáde létà náà ṣe wá sọ wípé kí n lọ register kí n lọ san owó license sí àpò ìjọba tíjọba bá lè máa ṣe báyẹn kán máa wò pé èèyàn kọkàn déédé wá ó ní mo fẹ́ gba license ẹ̀kàn déédé fún no ẹ gbọ́dọ̀ ṣe ìtàn pínpín wípé ṣé ẹni yìí ṣé ọmọ ẹgbẹ́ yín ni tíjọba bá ń ṣe bẹ́ẹ̀ á dẹ́kun gbogbo àwọn èèyàn burúkú yìí á dẹ́kun wọn. ẹ ṣe àdúpẹ́. Ẹyin èèyàn wá nínú ilé ni mo sọ bẹ́ẹ̀ tàbá ti sọ bẹ́ẹ̀ náà a máa ń ṣe bẹ́ẹ̀ ni. Tó mo ní àlejò tá à ń gbé bọ̀ àlejò pàtàkì ni wọ́n ẹ wá rí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ti ṣe àṣìṣe nípa ìgbésẹ̀ afẹ́ralẹ̀ afẹ́talẹ̀ afẹ́kọ́lé afẹ́ṣe gbogbo ẹ̀ ní báyìí àti mọ ibi tó yẹ ká yà sí àti mọ ìgbésẹ̀ tó yẹ ká máa gbé àti mọ nǹkan tó yẹ ká máa yẹ̀wò kó tó di pé a máa bá ẹnikẹ́ni dòwò pọ̀. A dúpẹ́ lọ́wọ́ àlejò wa ọ̀nàrẹ́bù bísí Adémọlú Ògúnlẹ̀yẹ tó ń jẹ́ chairman fún ẹgbẹ́ ECAN ní ilé Èkó. Ẹ ṣe gan ni ẹ ṣe ọmọ ẹ ṣe pẹ̀lú tó mọ̀ kó àwọn alẹ́ tún ṣì máa níyà ọ̀lọ́kọ̀ mọ́lẹ̀ lọ́lẹ̀ àwọn tó ní fẹ́ ká gbé yín wá tábà pè yín máa tún sí. No problem ma. Ẹ pé ẹ jàlejò wa lẹ́nu aṣọ yìí màmá wa. Ọláìdé Elaya. Ẹ ṣeun gidi gan ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn lórúkọ mi àti lórúkọ gbogbo ẹgbẹ́ iṣẹ́ wọn ò ní di iṣẹ́ oníṣẹ́ o iṣẹ́ wọn á máa ròkè o òkè níṣẹ́ wọn máa lọ lágbára ọlọ́run a tún máa ṣe ètò ju báyìí lọ pẹ̀lú àṣẹ ọlọ́run ẹ ṣeun gidi gan ẹ ṣe gan. Ẹyẹ yẹn wá nínú ilé wọ́n ti sọ fún wa pé tó bá tún yá wọ́n tún sì máa kàn sí wa lórí ètò ìlànà.